Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ tó borí ohun gbogbo, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí. Bàbá yẹn lógo fún àǹfààní rẹ. Ètò Ọlọ́run fún wa láti mójú bọ ìwọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wá. Ọlọ́run a tọ̀ wá lórúkọ Jésù. Olúwa dá wa lóhùn. Bàbá Olúwa ṣe ohun ọ̀tun. Inú ayé ẹnì kankan lónìí lórúkọ Jésù. Olúwa ṣe ohun ọ̀tun ńlá. Inú ayé ẹnì kankan lónìí lórúkọ Jésù. Olúwa ṣe ohun ọ̀tun ńlá. Olúwa ná wa agbára. Olúwa ná wa agbára ògo jáde. Ọwọ́ ẹwà ńlá lórúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Olúwa nà á. Lórúkọ Jésù. Olúwa nà á. Ọwọ́ ẹwà ńlá lórúkọ Jésù. Olúwa nà á. Olúwa bú jáde. Olúwa bú jáde. Olúwa bú jáde. Olúwa bú jáde. Olúwa ná wa agbára ńlá. Olúwa ná wa ògo ńlá. Olúwa ná wa agbára ńlá. Olúwa ná wa ògo ńlá. Olúwa ṣe ìyanu ńlá. Olúwa ṣe ìyanu ńlá. Olúwa ṣe ìyanu ńlá. Nínú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣe ìyanu ńlá. Olúwa ná wa agbára. Bàbá ká lè yàn ọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Jésù fún wa lónìí o. Ẹ ká dúpẹ́. Olúwa o ṣeun o. Olúwa o ṣeun o. Olúwa o ṣeun lórí ayé mi. Olúwa o ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìmọ́lẹ̀. Dúpẹ́. Olúwa o ṣeun. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò mọ̀ ṣeun o. Ọlọ́run ò mọ̀ ṣeun o. Ọlọ́run ò mọ̀ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára pé ó ṣe. Ó ṣe Ọlọ́run ìyanu ńlá. Ó ṣe Ọlọ́run ìgbàlà. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bó máa ṣeun o. Bó ṣe. Ó ṣe lórí ilé rẹ̀. Ó ṣe. Ọlọ́run mo dúpẹ́. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ó máa ṣe. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí a bá ní ṣé òde ọ̀run. Ó máa ṣe o. Àṣeyọrí. Ó máa ṣe o. Fún dídára orí rẹ̀ lórí ayé mi. Fún dídára orí rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Ọlọ́run ó máa ṣeun. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Olúwa ó máa ṣeun. Ó máa ṣeun gbogbo ọ̀nà. Ó ṣe bàbá. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun o. Ó ṣe o. Ọba tó ní ipá àti agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣe. Pé ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun lórí ayé mi. Ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi. Ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ pé ó ṣe o. Bàbá ọba ìgbàlà. Ó máa ṣe. Bàbá ọba ìgbàlà. Ó máa ṣe. Bàbá ọba ìgbàlà. Ó máa ṣe. Ó ṣe ń gbogbo ọ̀nà. Ó ṣe lórí ayé mi. Ó ṣe ń gbogbo ọ̀nà. Ó ṣe lórí ilé mi. Ó ṣe ń gbogbo ọ̀nà. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ó ṣe ń gbogbo ọ̀nà. Ó ṣe lórí ẹbí mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe o.
Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Ọba tí ò jẹ́ kí èrò ọ̀tá kó ṣẹ. Ọba tí ò jẹ́ kí Sátánì kó borí rẹ láyé. O bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fẹ̀mí ìmoore hàn sọ pé ó ṣe o. Ọlọ́run ìyanu ó mà ṣe. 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 Ọlọ́run ìyanu ó mà ṣe o. Ọlọ́run ìyanu ó mà ṣe o. Ọlọ́run ìyanu ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń kó ọ yọ ní ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu òru tàbí ewu ọ̀sán kó wú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé Ọlọ́run ìyanu mi. Ó ṣé ọba mímọ́, ọba ìgbàlà ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣeun o. Olúwa mà ṣeun o. Ó ṣeun o. Ó ṣé o. Ìwà bí sàórè rẹ̀ bàbá. Ìní máa fi sàórè rẹ̀ ọmọ. Láyé kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o. Ìkìdá ọpẹ́ ló yá Jésù.
bàbá bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá, oore kàbìtìkàbìtì, oore ràpàtàràpàtà èyí tó ṣe lórí ayé rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣe fún oore ńlá lórí ayé mi o. Olúwa ṣe fún oore ìyanu, fún oore ògo, fún oore ẹwà rẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe. Tí èèyàn bá mọ nínú yóò mọ̀ pẹ̀lú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ní agbára. Dúpẹ́ Ọlọ́run abániṣẹ́ òde ọ̀run bàbá àgbà. Dúpẹ́ Ọlọ́run ọba tó lọ́wọ́ gbogbo, ọba tí ń kó ọyọ, ọba tí ò jẹ́ kí ewu ayé kó wu ayé rẹ. Pé pọ̀ ọ̀tá òun gbógun Ọlọ́run ni ò gbà wọ́n láyé o. Ọba tí ò gba Sátánì láyè láti borí ayé rẹ. Wọ́n fẹ́ kó dúpẹ́ Jésù ó mà ṣeun. Olúwa mà ṣe lórí ayé mi gbogbo. Olúwa mà ṣe lórí ọ̀nà mi gbogbo. Olúwa mà ṣe lórí iṣẹ́ mi gbogbo. Olúwa mà ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó sọ náà rẹ̀ pé kó wá pẹ̀lú ohun tọpẹ́. Ó fẹ́ kó wá pẹ̀lú ohun tìyìn níwájú rẹ̀. Ọlọ́run ò fẹ́ kó wá síwájú ẹ̀ kó bẹ̀rẹ̀ rẹ̀. Olúwa ilé mi ni. Ó fẹ́ kó dúpẹ́ kó tiẹ̀ mọ rírì rẹ̀. Ó fẹ́ kó mọ títóbi òun. Ọlọ́run ó mà ṣeun. Jésù mo mọ oore o. Jésù mo mọ oore, mo mọ oore wà láàyè. Mo mọ oore, oore ńlá tó ṣe ní ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun láyé kò lè ṣe. Bàbá ti ṣeun fún mi. Ó dá mi láre. Ó fún ẹ lọ́mọ ṣẹ. Ohun ayé kò lè ṣe. Láti ẹ bá mi pè é lórúkọ rẹ̀ sẹ́. Èmi ni ìdá èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sẹ́. Èmi ni ìdá èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Tó Olódùmarè tó kárí ayé. Èmi ni bàbá, èmi ni má ṣe bẹ̀rù. Tó ìgbà rẹ̀. Tó Bàbá oyigiyigi Ọlọ́run kìkì agbára. Òjò ìgbà rẹ̀ ọba mímọ́ tó ìgbà rẹ̀ alágbára tó.
agbára tó tó ìgbà rẹ̀. Sọ fún Jésù, ẹlẹ́ṣẹ̀ ni mí o, Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti jẹ mí yà láyé, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí o. Ẹ̀ṣẹ̀ tí ọ̀tá mi ń lò láti pọ́n mi lójú, Olúwa jọ̀ọ́ dáríjì. Nǹkan kan ní Sátánì ó ń lò ní báyìí ni Ọlọ́run jọ̀ọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, Olúwa gbà mí. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbàdúrà k'Ọlọ́run kó kí ẹ̀jẹ̀ rẹ̀ ó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Orúkọ Jésù yẹn, ó yẹ ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa dá àyà tuntun sínú ọkàn àyà mi. Olúwa dá àyà tuntun sínú mi. Gbàdúrà, Olúwa dá àyà tuntun sínú ayé mi. Olúwa dá àyà tuntun sínú ọkàn mi lónìí. Olúwa dá àyà tuntun sínú ọkàn mi. Olúwa dá àyà tuntun sínú ọkàn mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. It's not clear. Ohun ní kò má bínú. Ẹ gbọ́ mi ni. Ẹ gbé mi náà wò pé ẹ̀yin tí wà lórí Facebook ẹ gbọ́ mi àbí? Dàbẹ́. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tí wà lórí Hours of Blessing app lórí Facebook and lórí YouTube, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti gbọ́. Jẹ́ kí n mọ̀. Hallelujah, we can hear you. Okay. Bóyá ó dúdú àbí? Okay. Ẹ pọ orúkọ Jésù, Ọlọ́run ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa fi wẹ̀ mí. Olúwa fi wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Olúwa dé àyà tuntun sínú ọkàn àyà mi. Ní orúkọ Jésù, ẹ̀mí tí ń tẹríba fún ìwọ Ọlọ́run. Ẹ̀mí tí ń tẹríba fún ìwọ Ọlọ́run wọnú ayé mi wá. Màkàlì sídàkàtàríà. Ẹ̀mí tí ń tẹríba fún ìwọ Ọlọ́run wọnú ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà o. Pé ẹ̀mí tí ń tẹríba fún Ọlọ́run kó wọnú ayé rẹ. Óyá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wálé. Mo ṣí ọkàn mi gbẹ́rẹ́ o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Mo ṣí ọkàn mi ayá o. Bàbá. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ó yá bàbá o, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Ó yá èmi o, wọlé. Mo ṣí ọkàn mi ayá o. Bàbá mímọ́. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ó yá mímọ́ wọnú mi o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Gbàdúrà. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ó porúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi o. Agbára tí ń yí ogun dànù nù. Ẹ̀mí mọ́ Ọlọ́run wọnú ayé mi o. Agbára tí ń gbógun jẹ́ nù. Ẹ̀mí wọnú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀ bí iná. Gbogbo tí ayé ti ṣe sí ara mi o, kó bàjẹ́. Ohun tí ayé ti ṣe sínú ayé mi kó bàjẹ́. Ẹ̀mí wọlé wá. Ẹ̀mí ti gbé ogun mi wọnú ayé mi kó gbàgbà òkùnkùn jẹ́.
gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ọ̀tá, agbá ẹ̀ máa wọlé wá kó bàjẹ́ ní orúkọ Jésù. Èmi ọmọ fẹ́ bọ́ ọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú ayé, mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ọlọ́run pé orúkọ Jésù, agbá ẹ̀ máa wọlé wá yàgàtúrà tìyàrá sùdàgà, agbá ẹ̀ máa wọlé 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 wọlé. Ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi. Gbàdúrà ká gbà ẹ̀ máa kó wọlé. Ó yá pé orúkọ Jésù, ó yá gbà ẹ̀ máa wọnú ayé mi wá, wọlé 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 wá. Agbára tí ń ṣèfì Ọlọ́run, agbára tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ̀, ó yá pé orúkọ Jésù kó wọnú ayé rẹ wá. Agbá ẹ̀ máa wọnú ayé mi. Olúwa gbé mi wọ̀, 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 Olúwa gbé mi wọ̀. Gbàdúrà sẹ́, Ọlọ́run kó gbé ọ wọ̀, Olúwa gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, mo ní tó o bá lóhun tó ń bù sórí, tó ń bù lá, tó o bá lóhun tó ń jẹ láàárọ̀, tó o bá lóhun tó ń tẹríba fún, tó o mọ̀ pé nǹkan báyìí ayé rẹ ò gbúdọ̀, ó kàn lè sọ pé mo kàn wà, kò sẹ́ni tó ń wà bẹ́ẹ̀ o. Ẹni tí ń ṣe yẹn gangan kò wà bẹ́ẹ̀, ó ń fi nǹkan kún nǹkan. Ẹni tí ń léyàn láyé gangan kò wà bẹ́ẹ̀, ó ń fi nǹkan kún nǹkan. Ìwọ gan ọkàn ní kò kò sí nǹkan kan, jẹ́ kí n máa wò, máa wò pẹ́. Ó porúkọ Jésù, agbẹ́ ẹ̀ máa, ó yá wọnú ayé mi, agbẹ́ ẹ̀ máa wọnú ayé mi kó gbé ogun mi rì. Ai kò dé àsúdàgà. Agbẹ́ ẹ̀ máa wọnú ayé mi kó gbèjà mi láyé. Agbẹ́ ẹ̀ máa ló wọnú ayé mi kó sọ mí dálágbára. Ní orúkọ Jésù, agbá ẹ̀ máa wọlé wá ọ. Ó yá ó yá ó yá, yóò gbàgbára. Ní ìgbà tí ẹ̀ má bá bà léyìn, ẹ̀ má bà lé mi, ayé mi gbàgbára. Ó fẹ́ ṣe gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe. Ó fẹ́ rọ gbogbo agbára tó ní òní jẹ́ kó rọ́nà lọ láyé. Agbá ẹ̀ máa wọnú ayé mi wọlé wá. Kó gbé ogun mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, wọlé wá, gbé mi, ó yá, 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 wọlé wá, gbé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó porúkọ Jésù. Àní ẹ̀ máa wọlé wá wọnú ayé mi wá. Tẹ́ ẹ̀ ń bá wọn lẹ́ gbogbo agbára ọ̀tá yóò bàjẹ́. Agbẹ́ ẹ̀ máa wọnú ayé mi wá kó ṣẹ́gun fún mi. Agbẹ́ ẹ̀ máa wọnú ayé mi wá kó mú borí ogun. Agbẹ́ ẹ̀ máa wọnú ayé mi wá kí a ní orúkọ Jésù kó bà mọ̀tá jẹ́. Ọlọ́run pé orúkọ Jésù yẹn pé kí agbẹ́ ẹ̀ máa wọ oní owó lòún fẹ́. Tówó bá da tẹ́ ń bá wọlé owó yóò dé. Orí àṣeyọrí lòún fẹ́. Tí agbẹ́ ẹ̀ máa wọlé wá, àṣeyọrí yóò wọlé wá. Agbẹ́ ẹ̀ máa wọnú ayé mi o. Olúwa gbé mi wọ̀, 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 Olúwa gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ̀mí máa wọnú mi lọ, ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ jọ̀ta di ẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí máa wọnú mi lọ, ẹ̀mí máa wọnú mi lọ, ẹ̀mí máa wọ. Ó yá gbàdúrà. Torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ jọ̀ta di ẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi lọ, ẹ̀mí mi máa wọnú mi. Ó yá ẹ̀mí mi máa wọnú mi lọ, ẹ̀mí mi máa wọnú mi. Ó yá ẹ̀mí mi máa wọnú mi.
má wọnú ayé mi. Agbẹ́ má wọnú ayé mi o. Lórúkọ Jésù gbé mi wọ̀ bí náà. Ó yá wọlé wá kó gbé ayé mi wọ̀. Ó gbé Pétérù ó sọ dé èèyàn láyé. Ó yá lórúkọ Jésù agbẹ́ má wọnú ayé mi. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Kí n di kò ṣeé mú kò ṣeé pa. Ogun ọ̀tá kó já dànù. Káyé mi kó bọ́ lọ́wọ́ ogun. Ó yá lórúkọ Jésù agbẹ́ má wọlé wá. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Olúwa gbé ilé mi wọ̀. Gbé ayé àwọn ọmọ mi wọ̀. Ó bá porúkọ Jésù yẹn. Ó yá gbà mí. Agbẹ́ má wọlé wá. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ohun tí mò ń gbọ́, ohun tí mò ń sì rí. Kò yẹ pé bí ń pa mí lọ́kà àbí bí ń pa ni. Ai, nàka sàtàríà. Àbí bí ń pa bóyá ebi ló ń pa tó fi ń rí gúgúrú àtẹ̀pà. Ai, ohun tí mò ń yẹ̀ ṣùgbọ́n ń padà wá. Mò ń yẹ̀ ohun tí mo rí mo sọ fún yín o. Ohun tí mo rí mo àbí ò rí nǹkan àbí kí ló ń ṣe léyìí ò lájú. Gbogbo ẹrù táyé gbé oníkó mọ kiri láyé. Mo dẹ̀ sí ń sọ̀rọ̀ ní o. Ẹnìkan o wo dáadáa tó bá rántí ó lè dàbí nǹkan. Kí ló ń sọ lẹ́nu gúgúrú àtẹ̀pà wo ni. Ò bá wo ayé rẹ wò kó wo ẹ̀yìn wò kó wo wọn tí mò ń sọ wò. Ò bá tiẹ̀ wò ẹ̀yìn kó tiẹ̀ wò ẹ̀yìn náà. Ó yí àbí ò yí ọ. Ó yẹ kó yí ọ. Ó porúkọ Jésù ohun táyé gbèrú mi tó gbèrú àwọn ọmọ mi o. Ó yá lórúkọ Jésù Ọlọ́run sọ ohun tí mò ń sọ yìí ọ. Ó yí ẹni tí mò ń bá sọ̀rọ̀. Ó yí ọ. Ai makala sudagada yada. Ní orúkọ Jésù Olúwa sọ mí. Ohun táyé ní kó mọ kiri ó yá wọn kiri rẹ̀. Ohun táyé ní kó mọ kiri ó yá lórúkọ Jésù. Ètò ní kó ọmọ rẹ̀ máa kiri. Ọlọ́run sọ lónìí. Ó yá Olúwa sọ. Ó yá sọ mí kalẹ̀ o. Ohun táyé ní kí n máa kiri Olúwa sọ mí. Porúkọ Jésù kàtá yàrá ó ṣàdágàbò. Porúkọ Jésù yẹ kí Ọlọ́run kó sọ. Àpò yí ọ kò nítumọ̀ sí ọ. Àtàlẹ́ àdàkú sàtàlẹ́. Ó yá Ọlọ́run sọ mí. Ó yá sọ mí láyé sọ mí. Àǹdàlà òkàtà ohun táyé gbèrú ọ tó ní kó o máa kiri. Ohun táyé ní kó o máa kiri láyé Olúwa sọ mí. Olúwa sọ mí. Olúwa sọ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí. Ní orúkọ Jésù. Màtútà tàtàtà. Màtúrà gàdàgàbò. Olúwa sọ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìyẹn kẹ́ gbàdúrà pé kí Ọlọ́run kó sọ ohun táyé gbèrú mi tó ní kí n máa kiri. Ohun táyé gbèrú ayé mi ò tó ní kí n máa kiri. Kò yí ọmi tó gún ti wọlé wá. Ohun táyé ní kí n máa kiri Ọlọ́run alààyè Olúwa sọ mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kọ́lọ́run kó sọ ọ́. Lóhun táyé gbèrú ọ láyé tó ní kó o máa kiri. Ọlọ́run sọ àwọn èèyàn yìí ó. Porúkọ Jésù kọ́lọ́run kó sọ ọ́ lónìí. Olúwa sọ mí. Lọ́wọ́ ẹrù ayé táyé gbèrú mi. Lọ́wọ́ ẹrù ayé táyé gbèrú mi. Ò mọ bí tó gun ti wá. Ai màkàlì sídà. Ó yá Olúwa sọ mí. Olúwa sọ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ọ̀rọ̀ tí mo sọ yẹn ó lè dàbí ó lè rí bákan o. Ṣùgbọ́n ó lè rí bákan kékeré lè ń sọ. Ó lọ sínú. Ai nàka ṣàtàlì àdàrà.
Masudagataga àníṣe ibi tó gún ti wọnú ayé mi wá Olúwa ṣẹ lónìí. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá ibi tó gún ti wọnú ayé mi wá Olúwa ṣẹ. Ibi tí ọ̀tá ti wọlé sí ayé mi Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ. Ó bá gbàdúrà k'Ọlọ́run kó ṣẹ. Olúwa ṣẹ ní orúkọ Jésù. Ọ̀nà tí ogun ti wọlé wá Olúwa dí lónìí. Olúwa dí lónìí. Olúwa dí. Olúwa dí. Olúwa dí ní orúkọ Jésù. Olúwa dí ní orúkọ Jésù. Olúwa dí orúkọ Jésù. Olúwa kó dí. Olúwa dí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa agbára kan wà, agbára tó ń lógun dúró, agbára kan wà o, bàbá gbé wọ̀ nínú bàbá. Ó yá agbára kan wà, agbára tó ń lógun dúró, agbára kan wà, bàbá gbé wọ̀ nínú bàbá. Ẹ̀mí máa ló jẹ́ bẹ́ẹ̀, agbára kan wà, agbára tó ń lógun dúró láyé, agbára kan wà, bàbá gbé wọ̀ nínú olè. Agbára kan wà, agbára tó ń lógun dúró, agbára kan wà, bàbá gbé wọ̀ nínú bàbá. Agbára kan wà sẹ́, agbára tó ń lógun dúró, agbára kan wà, bàbá gbé wọ̀ nínú bàbá. Ó yá agbára kan wà, agbára tó ń lógun dúró, agbára kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Ó gbàdúrà Olúwa mú mi jáde nínú ẹrẹ̀ ayé o. Olúwa mú mi jáde nínú ẹrẹ̀ ayé. Ibi tán ni kò ti máa wẹ̀. Olúwa mú mi jáde nínú ẹrẹ̀ ayé. Olúwa mú mi jáde nínú ẹrẹ̀ ayé. Olúwa mú ayé mi jáde nínú ẹrẹ̀ ayé. Nínú ẹrẹ̀ táyé ni kò ti máa wẹ̀. Ọlọ́run alààyè pratata mi rẹ̀ tó wẹ̀ nínú ẹrẹ̀ táyé kó wẹ̀ pẹ̀lú ojú rere. Kò sẹ́ni náà o. Kò sẹ́ni tó wẹ̀ nínú ẹrẹ̀ táyé fojú rere wò ó. Nínú ẹrẹ̀ ayé lórúkọ Jésù. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde nínú ẹrẹ̀ ayé sẹ́. Wẹ̀jẹ̀ Jésù. Ó yá lórúkọ Jésù wẹ̀ mí má kẹ́ fà mí jáde. Lórúkọ Jésù. Ó yá nínú ẹrẹ̀ ayé tó ní kó máa wẹ̀. Ó yá ó yá ó yá ó yá. Gbogbo agbára tí ń fi ìtìjú sórí ayé rẹ o. Gbogbo agbára tí ń fi ìtìjú sórí ìrìn àjò rẹ. Gbogbo agbára tí ń fi ìtìjú sínú ayé rẹ. Orúkọ Jésù. Olúwa fà mí jáde. Orúkọ Jésù. Ó yá ó yá ó yá. Nínú ẹrẹ̀ ayé Olúwa wẹ̀ mí kúrò. Andala ó sàdúrà kàtàyà. Orúkọ Jésù yẹn. Nínú ẹrẹ̀ táyé ní kò ti máa wẹ̀. Ó yá ó yá ó yá. Ọlọ́run wẹ̀ mí. Olúwa wẹ̀ mí. Olúwa mú mi kúrò ńbẹ̀. Olúwa mú mi kúrò ńbẹ̀. Gbogbo agbára tí ń fi ìtìjú sí ayé mi. Làtàyàdà kú sàdáyà. Ròtìdá gàtàgàtàgàtà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Àǹtí ṣí Bíbélì yìí sí Psalm 59. Ṣùgbọ́n kẹta ti orúkọ Jésù yẹn ẹ̀ka láti ẹsẹ̀ kínní dé karùn-ún. Ṣùgbọ́n ó pe orúkọ Jésù. A ní Ọlọ́run gbà mí. Olúwa gbà mí. Mo ń tábà ti gbàdúrà ìtàn ní àǹtí ẹ ṣé gan. Ó pe orúkọ Jésù. Ọlọ́run gbà mí. Olúwa gbà mí. Gbà mí lọ́wọ́ ẹrẹ̀ táyé ti ayé mi bọ̀. Olúwa gbà mí lọ́wọ́ ẹrẹ̀ tí ayé ju ayé mi sí. Olúwa gbà mí lọ́wọ́ ẹrẹ̀ ayé nú ayé mi. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde nínú ẹrẹ̀ táyé tí ò mọ́. Olúwa mú mi jáde. Gbogbo agbára tó so ògo mi sínú ẹrẹ̀ láyé. Ètí òjò jọ. Ètí òjò tàn. Ọlọ́run fà mí jáde. Masudaga satalia. Olúwa fà mí jáde nínú agbára rẹ̀. Ó dandan kó bọ́ lọ́wọ́ ogun.
ó dá kí n lu àlùyọ láyé o ó dá kí n bọ́ sẹ́ orúkọ Jésù Olúwa ó dá kí n bọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó yá ń tiẹ̀ kà á. Ọlọ́run mi gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ ni. Dáàbò bò mí lọ́wọ́ àwọn tí ó ti ṣe sí mi. Bẹ́ẹ̀ ni. Gbà mí lọ́wọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ó sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni. Àti èyí wọ́n ń bà ní bùbá fún ọkàn mi. Àwọn alágbára péjọ sí mi kì í ṣe nítorí ìrékọjá mi tàbí nítorí ẹ̀ṣẹ̀ mi Olúwa. Wọ́n súre wọ́n múra ní àìṣẹ̀ mi. Dìde láti pàdé mi tí o sì kíyèsí. Nítorí náà ìwọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ọlọ́run Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni. Ní láti bẹ gbogbo àwọn kèfèrí wò má ṣe ṣàánú fún olùrékọjá búburú wọn rìn. Ó porúkọ Jésù Olúwa mú àánú rẹ kó lórí ọ̀tá mi lónìí àánú lọ̀tá rẹ fi ń dúró ẹ̀rẹ́gbọ́ Ọlọ́run ò fẹ́ nà á àwòrán wọn náà kú fún Olúwa ọ̀tá kan sí ọ̀tá mi àdẹ̀wà ní ayé yẹn lọ́wọ́ báyìí ti ṣẹ́gun wọn ó ba nǹkan jẹ́ wọn ó balẹ̀ jẹ́ Olúwa mú àánú rẹ kúrò lórí ọ̀tá mi lónìí ṣe ìdájọ́ wọn lónìí ẹni tó dúró tó ní òun ní ṣàánú fún mi ẹni tó dúró tó ní òun ní fi mí sílẹ̀ ẹni tó dúró tó ní òun ní yìn mí nù lórúkọ Jésù tó ní òun ní jẹ́ kí n lọ láyé ní orúkọ Jésù ẹni tó dúró tó ní òun mú mi sílẹ̀ níṣẹ́ máa fradaga sadakutaliada ó yá ní orúkọ Jésù Olúwa mú àánú rẹ kúrò lórí ayé wọn Olúwa mú àánú rẹ kúrò ọ̀tá tó ní òun ò ní gbọ́ pé òun ò ní gbà ó ọ̀tá tó ní òun ò ní gbọ́ tó ní òun ò ní gbà ọ̀tá tó lọ́wọ́ ò ní gbọ́ tó lọ́wọ́ ò ní gbà olùkọ́ jákàtìdà kàríàdàkà súdàgà màlíèdè brada ní orúkọ Jésù Olúwa mú àánú rẹ kó gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ń fẹ́ kí èèyàn kó gbàdúrà ẹni tí ń gbé àga ìgbéga kó wájú rẹ kó Ọlọ́run kó ṣe lọ́ṣẹ́ lónìí ẹni tí ń gbé àga ìgbéga àkàsọ̀ ìgbéga ohun tẹ́ kó fi gòkè láyé ẹni tí ń gbé kó wájú rẹ Ọlọ́run ṣe lọ́ṣẹ́ lónìí Ọlọ́run kọ lù ú ẹni tí ń gbé àkàsọ̀ ìgbéga mi kúrò tó ń gbé kó wájú rẹ àkàsọ̀ yìí tó ń gbé kúrò ló wá tó yẹ kó gùn ó yá ẹ bá ń yẹ kó wá di pé kó máa wò kó wá di pé kó wá gbé bá màá ṣe wá débi báyìí kó wá di pé kó wá wò bá wọn ṣáfẹ́ rí gbà ó porúkọ Jésù èèyàn tá a bínú obìnrin lè dáadáa ó ṣàtà èèyàn tó ń rìn lórí ilẹ̀ tí ń mú mi ràkàtà ní àkàtà èyí tí ń bẹ lábẹ́ òrùn èyí tí ń gbé àkàsọ̀ ìgbéga mi kúrò ní orúkọ Jésù Olúwa kọlù orúkọ Jésù Olúwa kọlù ènìyàn ìkà tó lóun ò ní gbàṣẹ èyí tí ń gbé àkàsọ̀ ìgbéga mi kúrò wájú mi gbogbo tó yẹ kó fi gòkè láyé gbogbo tó yẹ kó fi jẹ́ èèyàn èyí tí ń gbà sọnù màkà ṣàdágàwò ní orúkọ Jésù Olúwa kọlù ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí o ní orúkọ Jésù ẹ gbà mí ẹ gbà mí ẹ gbà mí àgbàtánlẹ̀ gbọ̀lẹ̀ ẹ gbà mí ni gbogbo ẹni tí ń gbé àkàsọ̀ ìgbéga mi kúrò gbogbo tó yẹ kí n fi gòkè láyé ẹ tí ń gbé kó wájú mi ní orúkọ Jésù gbogbo tó yẹ kó fi jẹ́ èèyàn ẹ tí ń gbé kó wájú rẹ lónìí ò bá gbàdúrà orúkọ Jésù makali asada matuda gadaba otaliada gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa èèyàn kan pọ̀ orúkọ Jésù ibi táyé fi mí sí mẹ́jọ ń bá mi ń bẹ̀ ibi tó ní kò dó sí dó bí o ibi ló dò sí mẹ́jọ ń bá mi ń bẹ̀ ẹ̀yin ogun ọ̀run ẹ tì mí síwájú ibi táyé ní kò dó sí láyé ní làlúlà kàtà yàgàwà mẹ́jọ ń bá mi ń bẹ̀ ẹ̀yin ogun ọ̀run ẹ tì mí síwájú ó yẹ gbé mi jáde
ní orúkọ Jésù ó yẹ mú mi já gbangba láyé ibi tó ní kó dó sí yẹn ibi tó ní kó jókòó sí yẹn ipò àbímọ láyé tó ní kó jókòó sí tó ní kó ṣàwà ń bẹ yẹn ibi ipò àríṣẹ́ tó ní kó wà yẹn tó ní kó ibẹ̀ ní kó jókòó sí o tí gbogbo yẹn bá lọ ògbúdọ̀ lọ tí gbogbo yẹn bá rí gbà ògbúdọ̀ rí gbà ó ní orúkọ Jésù mọ́jọ bá mi bẹ̀ ẹ̀yin ogun ọ̀run o ní orúkọ Jésù ó yẹ mú mi kúrò lónìí ẹ mú mi kúrò lónìí ẹ mú mi kúrò mo ní lónìí ẹ mú mi kúrò ní orúkọ Jésù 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 gbàdúrà sí pé Ọlọ́run kó mú ọ kúrò níbi tó fi ọ ṣiṣẹ́ tó ní kó máa wà ibi tó fi ayé rẹ sí ẹ̀yin ogun ọ̀run ó yẹ mú mi kúrò ó yẹ mú mi kúrò ó yẹ mú mi kúrò ní ipò ẹrú láyé ẹ mú mi kúrò ní orúkọ Jésù ní orúkọ Jésù mo fẹ́ kó pọ̀ orúkọ Jésù sẹ́ àní kó mú ọ kúrò ń bẹ̀ ẹ mú mi kúrò ń bí yìí ní orúkọ Jésù ẹ mú ọmọ mi kúrò ó yá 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 pọ̀ orúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ní orúkọ Jésù ẹ mú mi kúrò sẹ́ látàgádàgà látàkátàkátà ẹ̀yin ogun ọ̀run ó yá ẹ mú mi kúrò làbúrádàgàwà ẹ pọ̀ orúkọ Jésù níbi tó ní kí n wà láyé níbi ìpòtìjú ó yá ẹ fà mí kúrò ní orúkọ Jésù ó yá bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó pọ̀ orúkọ Jésù ó tó gẹ́ o nínú ipò tí mo wà yìí nípò àìtẹ́milọ́rùn kò tẹ́ ọlọ́run wọn ní kó wà ń bẹ̀ olóòfẹ́ wọn ní kó gbà màtádì àdósà ó ní kó ṣe tiẹ̀ wọn ní kó gbé ní orúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí ní orúkọ Jésù ẹ gbà mí tọmọtọmọ ẹ gbà mí ẹ gbè mí níjà ẹ gbà mí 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 tọmọtọmọ ní orúkọ Jésù ẹ gbà mí ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo sá wọnú rẹ lọ mo sá wọnú rẹ lọ gbọ́dọ̀ ayérayé mo sá wọnú rẹ lọ mo sá wọnú rẹ lọ mo sá wọnú rẹ lọ àgbàdá ayérayé sẹ́ àgbàdá ayérayé sẹ́ lórúkọ Jésù ó yá gbàdúrà àgbàdá ayérayé mo sá wọnú rẹ àgbàdá ayérayé mo sá wọnú rẹ àgbàdá ayérayé mo sá wọnú rẹ wọ́n tó ṣe ń gbọ́ mi mo fẹ́ kó lọ mú òróró dání o mo fẹ́ kó tó o bá sí nígbà mi síbi tí màá ti lè mú máa ń fọkàn ara ẹ balẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing yẹn ẹ ṣàmì ẹ jẹ́ ń gbọ́ hallelujah mo fẹ́ kó mú òróró dání mo máa tún sọ mo fẹ́ kó gbogbo ibi tó bá sùn sí ibi tó bá gbórí rẹ sí lónìí táwọn ọmọ rẹ wà ń bẹ mo fẹ́ kó tàbí bá ti gbàdúrà sóróró yìí mo fẹ́ kó fòróró yẹn kó fi kàn wọ́n mo sọ dídí ó fún mo rí pé kíní yẹn ò rí ẹni yẹn mú ṣùgbọ́n ó wá gbé sórí ẹlòmíì ìdí tí mo fẹ́ kó gbàdúrà lónìí nù kó ṣiṣẹ́ hallelujah sínú àdúrà yìí mẹ́ kó sàmì kó fi òróró yẹn kó tó di aago 12 mo pa àwọn kan ti wà láago 12 báyìí o tá ti parí àdúrà yìí kó kó fi òróró yẹn kó fi sàmì sí ara rẹ̀ kó sì pe àwọn ọmọ rẹ̀ kó fi sí wọn lórí ibi tí ò lè mú ọ kò ní fò sórí ọmọ
ibi tí ò lè mú ọkọ kò ní fò sórí aya. Agbára àjíǹde yóò jà fún ọ, yóò fún ọ ní ìṣẹ́gun lórí ogun náà. Ó porúkọ Jésù. Àníṣe Olúwa gbà mí. Ibi ènìyàn má jẹ́ ó borí mi. Má jẹ́ ń dẹran fún ayé pa o. Ibi ènìyàn má jẹ́ ó borí mi. Má jẹ́ ń di ẹran fún ayé pa. Ibi ènìyàn má jẹ́ ó borí mi. Má jẹ́ ń di ẹran fún ayé pa. Ní orúkọ Jésù. Má jẹ́ ń di ẹran. Gbogbo agbára tó ti pinnu pé lónìí ni. Lórúkọ Jésù, agbára náà kó ṣègbé dànù. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà o. Ẹ̀yin ogun ọ̀run ẹ jà fún mi sẹ́. Ẹ gbè mí níjà. Ẹ gbè mí níjà, ẹ jà fún mi. Ẹ jà fún mi. Ní orúkọ Jésù, ẹ jà fún ayé mi. Gbàdúrà sẹ́, ẹ jà fún mi. Mo ní bàbá mi máa jà fún mi. Jà fún mi o. Olódùmarè jà fún mi. Jà. Ó yá gbàdúrà. Olódùmarè jà fún wa. Jà fún mi o. Bàbá jà fún wa. Jà. Ó yá gbàdúrà. Bàbá jà fún wa sẹ́. Jà. Ó yá. Olódùmarè jà. Ó yá lórúkọ Jésù. Bàbá jà fún mi sẹ́. Jà fún mi o. Olódùmarè jà fún mi. Jà fún mi o. Ó yá jà fún mi sẹ́. Jà. Olúwa máa wò mí nínú sẹ́. Jà fún mi. Jà fún mi o. Olúwa máa wò wá níran. Jà. Ó yá gbàdúrà. Àṣàdá ya tó yá kàdáyà. Ó rádà ya ṣáda. Lórúkọ Ọlọ́run jà fún mi o. Jà fún mi o. Olódùmarè jà fún mi. Jà fún mi o. Ò bá fi àǹfààní kó pèèyàn wọlé. Tí bá ń pè kán pèèyàn wọlé. Share fídíò yẹn mò ń sọ fún wa yẹn. Ẹ jẹ́ ajínrere. Hallelujah. Ó porúkọ Jésù. Olúwa jà fún mi. Olúwa jà fún mi kó gbà mí lọ́wọ́ ogun. Olúwa jà fún mi lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n ṣe rere. Olúwa jà fún mi lọ́wọ́ ogun tó fẹ́ kí n máa gbé ayé, ṣáà máa gbé ayé rẹ bẹ́ẹ̀. Lọ́wọ́ ogun tó fẹ́ kí n máa lọ ayé mi nínú ìtìjú. Olúwa jà fún mi. Olúwa gbà mí. Ọlọ́run porúkọ Jésù kí Ọlọ́run kó jà fún ọ. Olúwa jà fún mi kó gbẹ̀tọ́ mi fún mi. Ire yẹ mí o. Olúwa jà fún mi. Ohun tó tọ́ sí mi kó mú lé mi lọ́wọ́. Olúwa jà fún mi. Olúwa jà fún mi lónìí. Porúkọ Jésù pé kí Ọlọ́run kó jà fún ọ. Olúwa jà fún mi kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa jà fún mi kó lànà báyọ̀ kò mí. Olúwa jà fún mi kó fún mi lọ́kàn balẹ̀ láyé. Ọlọ́run porúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó jà fún ọ. Ní orúkọ Jésù jà fún mi. Ní orúkọ Jésù jà fún mi tọmọtọmọ. Porúkọ Jésù kọ́lọ́run kó jà fún ọ. Tẹbí tará kọ́lọ́run kó jà fún ọ. Olúwa jà fún mi. Olúwa jà fún mi. Ohun tó tọ́ sí mi kó fi fún mi. Olúwa jà fún mi. Porúkọ Jésù. Olúwa jà fún mi. Olúwa jà fún mi. Ẹ̀tọ́ mi kó fi fún mi. Olúwa jà fún mi. Kó lànà báyọ̀ kò mí. Olúwa jà fún mi. Kó ṣe tèmi láṣẹ pé. Olúwa jà fún mi. Kó múnú mi dùn. Olúwa jà fún mi. Kó mú ayọ̀ mi kún. Olúwa jà fún mi. Kí n ṣe láyé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó porúkọ Jésù. Àníṣe Olúwa gbà mí. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n débẹ̀. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n rí gbà. Olúwa gbà mí. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n débẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n rí gbà. O fẹ́ gba nǹkan. O fẹ́ ní nǹkan.
mo fẹ́ lọ́kọ mo fẹ́ lọ́mọ ló wá gbà tí ò fẹ́ kó o ní Olúwa gbà mí mo fẹ́ níwèé ìgbélùú mo fẹ́ lówó Olúwa gbà mí ló wá gbà tí ò fẹ́ kí n ní ló wá gbà mí ló wá gbà tí ò fẹ́ kí n ní oore láyé Olúwa gbà mí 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 gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa èèyàn kan wà nínú àdúrà yìí ní ìgbà kan ó ti wọ ibi tó yẹ kó wọ̀ lọ ó wọ ibi tó yẹ kó wọ̀ lọ ohun tó gbé wọlé ohun kan ló gbé jáde ohun tó gbé wọlé kọ́ lóhun tó gbé jáde ohun tó gbé wọlé kọ́ ló gbé jáde ó porúkọ Jésù ohun tí ò ń ṣe tèmi tí mo gbé ní láìmọ̀ ní ìgbà ìmọ̀ gbogbo ìgbà ìmọ̀ Ọlọ́run fojú fò dá kò yí ọ ní o gbogbo tí mo gbé tí ò ń ṣe tèmi ẹrù táyé dì fún mi tí ò ń ṣe tèmi Olúwa sọ mí Olúwa sọ mí Olúwa sọ mí ẹrù táyé dì fún mi ìtáyé gbé sí mi lórí Olúwa sọ mí ohun tí mo gbà nígbà ìmọ̀ táyé gbé fún mi ohun tó sì gbé ọwọ́ bẹ̀ kò tẹ̀ tí ìwà lọ o tún wá gba nǹkan míì sí nàkàlì sí ràgàdì àdòrà kò tàyàdà Olúwa gbà mí àtẹlẹ tí mo ní àtẹlẹ tán gbé fún mi ó yá lórúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ gbà gbogbo ẹ̀ lọ́wọ́ mi ẹ gbà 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 lọ́wọ́ mi ṣàánú mi rotaliya dàgàdàrà àtàyà ní orúkọ Jésù kọ́lọ́run kó gba ogun táyé gbé fún ọ ní orúkọ Jésù ohun táyé fi kún ogun rẹ Ọlọ́run kó mú kúrò lónìí dìdàgádàbò ṣídàgà orúkọ Jésù Ọlọ́run gbà mí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa Olúwa lànà báyọ̀ kò mí Olúwa lànà báyọ̀ kò mí ogun ìmọ̀jọ ṣẹ́ mi mọ́lẹ̀ Olúwa lànà báyọ̀ kò mí má jẹ́ ń bá lè lọ Olúwa lànà báyọ̀ kò mí má jẹ́ ń wà báyìí Olúwa lànà báyọ̀ kò mí ọ̀nà àbáyọ ńlá Olúwa là kò mẹ́nu ọdún yìí nínú oṣù má jẹ́ ń bá lè lọ má jẹ́ ń wà báyìí má ti gbà tí ń bá ní ọ má jẹ́ ń wà báyìí gbà tí wọ́n ní Ọlọ́run mi má jẹ́ ń wà báyìí Ọlọ́run orúkọ Jésù ọ̀nà àbáyọ ńlá Olúwa lànà àbáyọ orúkọ Jésù bàbá lànà àbáyọ ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ràn mí lọ́wọ́ wá ràn mí lọ́wọ́ Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde wá ràn mí lọ́wọ́ bàbá wá ràn ayé mi lọ́wọ́ bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde ó yá
lórúkọ Jésù is 12 now. Inú àdúrà ló wà, inú àdúrà lẹ wà. Àníyàn má bẹ̀rù, agbá àṣẹ Ọlọ́run kó bàlẹ́ ọ. Òró yẹn lórúkọ Jésù, agbá Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Agbá Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Agbá Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Inú àdúrà ló lè fi kán òróró yẹn kọ́ ni mo ṣe máa gbàdúrà sí. Mo ṣe máa gbàdúrà sí. Ó porúkọ Jésù, agbára ìyẹn ká tó fi imí yí ayé mi. Báyà kò yí ọ. Ẹni tó fi imí yí ayé rẹ tó ní kó máa rùn. Kò sẹ́ni tó ní imí lára káyé súnmọ́. Kọ́mọ kékeré kó ní imí lára, wọ́n sọ ẹgbẹ́ ọmọ ẹ̀kú òǹbí ni o. Èèyàn ká tó wá fi imí yí ayé rẹ. Ó yá lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹni tó fi imí yí ayé rẹ, báyà kò yí ọ imí tí mo ń sọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ayé mi o. Wẹ̀ ayé mi ò gbúdọ̀ rùn dọ̀tí mọ́. Ìwà ayé mi ò gbúdọ̀ rùn ìdọ̀tí mọ́. Ìwà ayé ọmọ mi kò gbúdọ̀ rùn ìdọ̀tí mọ́. Ẹni tó fi mí yí ayé rẹ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mú mi ayé kò láyé mi. Ní orúkọ Jésù, mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa gbé òró ẹ̀yẹ kẹ́ ń gbàdúrà sí. Mo ní gbogbo ẹni tí ń bẹ nínú ilé rẹ kó tó di aago 12. Ìwọ tó wà nínú àdúrà yóò dá, má bẹ̀rù, inú àdúrà ló ṣì wà. Wẹ́ kó fi òróró yìí kó fi kan ara rẹ, ó sì fẹ́ tó fi pẹ́ tó máa sùn sínú ilé rẹ lénìí. Ṣùgbọ́n ẹni tó bá fún ní orí ọ̀fẹ́ tó ní pé ó ti fi mí lẹ̀ o, fílẹ̀. Ó ṣe dandan, ìọ̀fẹ́ ní ìgbàlà. Mú òró yẹn dání, agbára àjíǹde kó wọnú òró yìí lọ. Agbára tí ń légun sá, agbára ńlá kó wọnú òró tí mo dì mú. Olúwa mí sí òróró yìí fún mi. Agbára ńlá kó wọnú òró tó dì mú yìí. Mo lórúkọ Jésù, agbára ọ̀run kó wọnú rẹ̀ lọ. Ní orúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú òróró yìí lọ. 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 Ní orúkọ Jésù, agbára ìṣẹ́gun ńlá kó wọnú òróró yìí lọ. Agbára ìtúsílẹ̀ kó wọnú òróró yìí lọ. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó wá ti kàn kó rí ìyanu. Ní orúkọ Jésù, kó sàmì yìí sí ọ lára. Kó sàmì yìí sí ọ lára. Kó sàmì ìtúsílẹ̀ sí ọ lára. Kó sàmì yìí sí ọ lára. Ní orúkọ Jésù, agbára ńlá kó wọnú òróró yìí lọ. Agbára ìṣẹ́gun kó wọnú òróró yìí lọ. Agbára ìdáǹdè kó wọnú òróró yìí lọ. Agbára ìtúsílẹ̀ kó wọnú rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ó bá gbogbo àìní pàdé, kó fún ọ ní ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, mo yọ òróró ìsímọ́. Ọwọ́ ńlá Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Ó agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Kó tó sùn, fi òróró yìí kó fi sàmì sí ara rẹ lára. Àmì Ọlọ́run yóò sì wọ̀ lára rẹ. Ó porúkọ Jésù. Ọlọ́run nú àwọn tó ṣe inú ọdún yìí, Olúwa kà mí mọ́ wọn. Nú àwọn tí ó ṣe inú ọdún yìí, Olúwa kà mí mọ́ wọn. Gbogbo agbára tí ń yọ orúkọ mi kúrò, agbára náà kó ṣègbé dànù. Ní orúkọ Jésù, nú àwọn tí ó ṣe inú ọdún yìí, nú àwọn tó mo fẹ́ kó fẹ́nu rẹ là á. Kí ló ń fẹ́? Nú àwọn tí ó bímọ, nú àwọn tó lọ́kọ. Nú ọdún yìí àwọn kan ti ṣègbéyàwó o, àwọn kan ti lọ́mọ o, àwọn kan ó sì tún lọ́mọ, àwọn kan ó sì tún lọ́kọ. Nú àwọn tó bímọ, sọ ti ẹni, fẹnu ara rẹ wí ti ẹ. Nú àwọn tí ó ríṣẹ́, ní orúkọ Jésù, ó yá kà mí mọ́ wọn. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá kà mí mọ́ wọn. Nú àwọn tó rí ìwé ìgbélú wọn gbàṣẹ́,
lórílẹ̀-èdè tó wà ẹ̀yin ogun ọ̀run ẹ kà mí mọ́ wọn ní orúkọ Jésù, orúkọ Jésù kí ogun ọ̀run kó kà ọ́ mọ́ wọn. Nú àwọn tí ó lu àlùyọ ní orúkọ Jésù, nú àwọn tó dẹni ìbùkún, nú àwọn tó dẹni ńlá láyé, nú àwọn tó dẹni ẹni gíga láyé ní orúkọ Jésù. Ní ọdún yìí Olúwa kà mí mọ́ wọn. Ọlọ́run kó orúkọ Jésù kọ́lọ́run kó kà ọ́ mọ́ wọn. Ó yá lórúkọ Jésù gbàdúrà. Olúwa kà mí mọ́ wọn. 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 Gbogbo agbára tí ń yọ orúkọ mi kúrò, agbára náà kó ṣègbé. Gbogbo agbára tó ní kò tọ́ sí mi, agbára náà kó ṣègbé. Olúwa kà mí mọ́ wọn ní orúkọ Jésù. Olúwa kà mí mọ́ wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó po orúkọ Jésù. Gbogbo agbára tí ń fẹ́ àdúrà mi dànù, mo rí bẹ́ẹ̀ pé tura bí èéfín yẹn ń lọ òkè. Wọ́n á gbé akẹ́ tó wọ́n á rí pé kí yẹn ń fẹ́, pé kí yẹn ń fẹ́, ó ń fẹ́, ó ń fẹ́. Ó po gbogbo agbára tí ń fẹ́ àdúrà rẹ dànù. Gbogbo agbára tó ní àdúrà ò ní gbà. Gbogbo èèyàn tó ní àdúrà ò ní gbà. Gbogbo agbára náà kò ṣègbé. Àdúrà mi gbà. Ọlọ́run mo gbà sí. Àdúrà mi gbà. Ọlọ́run mo bè lọ́wọ́ rẹ̀. Àdúrà mi gbà. Ọlọ́run ni mo wojú rẹ̀. Àdúrà mi gbà ní orúkọ Jésù. Jẹ́ rí tèmi ṣe. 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 Ní ọdún ìṣẹ́ Olúwa jẹ́ rí tèmi ṣe. Dáwọ́ àwọn ìjọláyà Olúwa jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà pé kò rí tiẹ̀ ṣe. Olúwa jẹ́ rí tèmi ṣe ní ọdún yìí. Jẹ́ rí tèmi ṣe. Jẹ́ rí tèmi ṣe. Jẹ́ rí tèmi ṣe. Jẹ́ rí tèmi ṣe. Gbàdúrà ṣe ní orúkọ Jésù. Olúwa jẹ́ rí tèmi ṣe. Olúwa jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Olúwa jẹ́ rí tèmi ṣe. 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 Gbàdúrà ṣe Olúwa jẹ́ rí tèmi ṣe. Olúwa jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ rí tèmi ṣe. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Olúwa jẹ́ rí tèmi ṣe. Ọlọ́run gbàdúrà. Olúwa jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà. Olúwa jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Jẹ́ rí tèmi ṣe ní ọdún. Ó yá ti tèmi jó dọ́wọ́ mi. Ti tèmi jó dọ́wọ́ mi. Tèmi jó dọ́wọ́ mi. Gbogbo agbára tó jókòó lẹ̀. Gbogbo agbára tó dì mú. Olúwa gbà. Olúwa gbà. Olúwa gbà. Olúwa gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ìyá gbàdúrà. Olúwa mú ire pọ̀ sí fún mi. Olúwa mú ire pọ̀ sí fún ayé mi. Olúwa mú mi pọ̀ núure. Olúwa mú ire pọ̀ fún mi. Olúwa mú mi pọ̀ núure láyé. Olúwa mú ire pọ̀ sí fún mi. Bó ṣe ń rọ ọkọ̀ tó lójú máa. Bó ṣe ń kọ́lé ní ojúmọ́ kọ́. Ire ò gbúdọ̀ dáwọ́ dúró. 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 Ọ̀rọ̀ àdúrà lórí ayé àwọn ire ò gbúdọ̀ dáwọ́ dúró. Lórí ìrìn àmì ire ò gbúdọ̀ dáwọ́ dúró. Ire bọ̀ sí láyé. Ọlọ́run po orúkọ Jésù. Olúwa ire ò gbúdọ̀ dáwọ́ dúró. Ire ò gbúdọ̀ dáwọ́ dúró fún ayé mi o. Àlàtà ìdásà. Ire ọmọ ò gbúdọ̀ dáwọ́ dúró. Ó yá orúkọ Jésù. Ire ò gbúdọ̀ dáwọ́ dúró fún ayé mi o. Ó yá ire mi pọ̀ sí i. Ire pọ̀ sí fún ayé mi. Olúwa mi pọ̀ sí fún rẹ̀. Ire ó pọ̀ sí fún ayé mi o. Ọlọ́run gbàdúrà. Ó yá po orúkọ Jésù yá. Ire kó pọ̀ sí fún ayé rẹ̀. Ó yá ire mi pọ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa mi pọ̀ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó porúkọ Jésù. Àníṣá yìí jẹ́ ń débẹ̀ ibi tí mò ń lọ. Olúwa jẹ́ ń débẹ̀ ibi tó gbèsè fún mi. Olúwa jẹ́ ń débẹ̀ ibi tó ṣètò fún yé mi. Gbogbo agbẹ́sẹ̀ mi mọ́lé. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe. Gbogbo agbára tó ní kì í bẹ̀ lọ. Agbára ṣègbè. Olúwa ṣe ìyanu. Ìyanu mi fẹ́ ṣe. Ìyanu tó retí ṣe. Ìyanu tí ọkàn mi fẹ́ ṣe. Ìyanu tí òun retí ṣe. Ọlọ́run gbàdúrà. Ìyanu tí ọkàn rẹ fẹ́ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wá mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ohun tí mo fi ń ṣiṣẹ́ rèé. Olúwa Ọlọ́run kò wọnú rẹ̀ lọ. Mẹ́kọ̀ọ́ mú tó fi ṣiṣẹ́. Olóhùn ṣe mẹ́kọ̀ọ́ mú dání. Ó bá ní ọmọ náà rí. Ṣáàdọ́wọ́ tó náwó tó ẹ̀kọ́ gbélé. Ọlọ́run iṣẹ́ mi ìbùkún kó wọnú rẹ̀ lọ. Ìbùkún Ọlọ́run kó gbágbá tó ṣe tó kó máa ṣiṣẹ́. Ní orúkọ Jésù ṣègbè. Iṣẹ́ mi rèé ìbùkún Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Gbogbo agbára níṣẹ́ ti tiẹ̀ láyé.
orúkọ Jésù àná kò ṣègbé. Olúwa bùkún iṣẹ́ mi, Olúwa bùkún iṣẹ́ mi. Ọlọ́run orúkọ Jésù, Olúwa bùkún iṣẹ́ mi. Orúkọ Jésù, Olúwa bùkún iṣẹ́ mi kó wọnú ẹ lọ. Fi sápò mi bàbá, wọ́n fọ mi ò ní yá. Fi sápò mi bàbá, wọ́n fọ ohun tí mo ní gbé ọ̀la o. Ó yí mi, ó máa bọ̀ láwọn o. Olódùmarè, rọ̀jò ìbùkún sáyé mi o. Fi sápò mi bàbá, wọ́n fọ ohun tí mo ní yá. Fi sápò mi bàbá, wọ́n fọ ohun tí mo fi gbé ọ̀gá. Gbogbo ìní mi ló máa bọlá fún wọn o. Olódùmarè, rọ̀jò ìbùkún sílé mi o. Kọ́lọ́run kó bùkún ọ. Agbá àjíǹde, kọ́lọ́run kó bùkún ọ. Mo rò pé ń gbọ́ mi. Kọ́lọ́run kó bùkún ọ. Kọ́lọ́run kó bùkún ayé rẹ̀. Ìbùkún Ọlọ́run kó wọlé tọ̀ ọ́. Ìbùkún Ọlọ́run kó wọlé tọ̀ iṣẹ́ rẹ lọ. Ní orúkọ Jésù, gbogbo agbá tí ń yíre, gbogbo agbá tí ń parí rẹ́rẹ́, Ọlọ́run kó bà agbá náà jẹ́. Gbogbo agbá tí ń yíre, gbogbo agbá tí ń parí rẹ́rẹ́, Ọlọ́run kó bà agbá náà jẹ́. Ìyanu kó ṣẹ̀nú ayé rẹ̀. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, ó yẹ ẹ ṣe rere. Ní orúkọ Jésù, ẹ ṣe rere. Ipa yìí ò ní kọ́ ọ, kọ́lé òun ò ní bọ́. Ó yá kó padà. Ní orúkọ Jésù, ó yá kó padà. Ó bọ́ lọ́wọ́ ogun o. Ó bọ́ lọ́wọ́ ogun. Ẹni tó lógun ni kó tẹ́rí gbé. Ẹni tó dógun rẹ̀ ni kó tẹ́rí gbé. Ìwọ bọ́. Ó bọ́ tọmọtọmọ. Ó bọ́ tilétilé. Ó bọ́ tẹbítara. Ìyanu ṣẹlẹ̀. Ìyanu ṣẹlẹ̀. Gbogbo tí ẹ̀yin èèyàn yìí kó ń retí, ó yá dàdó sí dákàtàyà. Ní orúkọ Jésù, ó yẹ gbà á. Ó yẹ gbà á. Ó yá sàmì sí ara rẹ̀ lára bó ṣe wáyé. Mú òróró yẹn, ó yá kan rẹ̀. Ní orúkọ Jésù, ó yẹ gbà á. Mo sàmì yìí sí ara mi lónìí. Ìwọ tó bá ní lọ́wọ́ ní orí rẹ̀, ipa yìí ò ní ká ọ. Ipa níbi ò ní ká ọ. Ní orúkọ Jésù, àmì yìí wà lára rẹ̀ lónìí. Ọ̀tá rí kó sá, ọ̀tá rí kó gbó. Ní orúkọ Jésù, mo sàmì yìí Ọlọ́run sí alára gàdá tó dàgàdàgàdà. Tó àmì ìṣeré kó wà lára rẹ̀. Àmì ògo kó wọnú ayé rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi wá àmì ní kíákíá. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe lórí ayé rẹ̀? Olúwa dá àwọn èèyàn lóhùn. Olúwa ṣe kankan. Olúwa dá àwọn èèyàn lóhùn. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́ẹ̀. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá wọn lóhùn. Olúwa ṣe kankan. Òótọ́ fẹ́ mo lé wọn lọ́wọ́. Àdúrà yín kó gbà. Ìrètí yín ò ní bọ́ sómi. Ní orúkọ Jésù, ìrètí yín ò ní wọ mi. Mo gbàdúrà ohun ògo ṣẹlẹ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run ti dáhùn àdúrà kó dá lóhùn. Ọlọ́run tó ń gbọ́ ìwé pé èèyàn kó gbọ́ ìwé tiẹ̀. O ò ní wí lásán, o ò ní wọ́ lásán. Ayé gbé tiẹ̀ lé ọ lọ́wọ́ o. Ire ni. Ó yá gbà á. Ní orúkọ Jésù, ire owó ni mo ní kó o gbà á. Ire ọmọ ni mo ní kó o gbà á. Ire ìgbélu ni ìwé ìgbélu ni kó o gbà á. Mo ní kó o gbà á. Ai màkàlì síra. Búra àti àdá. Ẹni tó bá bọkọ láyé tó lóun fẹ́ palẹ̀ rẹ mọ́, kó Ọlọ́run kó lù ú. Ẹni tó ń bọ ọdún ọkọ tó lóun fẹ́ palẹ̀ ẹ̀wọ̀ mọ́, kàtà ìyàwó sàdá, kó Ọlọ́run kó lù ú. Mo ní kí Ọlọ́run ọ̀run kó lù ú. Ìyanu ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ìyanu ṣẹlẹ̀ lórí ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù, ògo bú jáde, ẹwà farahàn. Ó yá kọjá kó lọ ṣeré o. Àkókò rẹ tó fún oore láyé, ó yá kọjá lọ. Àkókò rẹ tó fún oore láti gbà, ó yá gba oore láyé. Ní orúkọ Jésù, àdúrà gbà ò ní wí lásán, ò ní wá lásán. Ọlọ́run kó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Ó yá mi ẹ sí máa agbọ́ Ọlọ́run wọnú omi lọ. Aṣọ Ọlọ́run kó wọnú omi lọ. Agbọ́ Ọlọ́run kó wọnú omi lọ.
bẹ́ẹ̀ sì Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah hallelujah. Mẹ́rin sọ pé sábà yìí ní àkókò ẹ̀yọ̀ mi aago mẹ́sàn-án Eastern time mo fẹ́ kí a wà nínú àdúrà yẹn. Àkókò tó bá ti wà ní agbègbè yìí ẹ lè wá sí 3450 Laurel Fortmate Road Laurel Maryland suite 200 mẹ́sàn-án mẹ́wàá àwọn àdúrà yìí àkókò ayọ̀ mi oṣù yẹn. Mo gbàdúrà owó rẹ̀ rí jẹ́ òní bá wà bẹ́ẹ̀ mo ṣáà wà nínú àdúrà yẹn ó rí nínú àdúrà ni òní wà bẹ́ẹ̀ ó rí nínú àdúrà ni òní bá wà bẹ́ẹ̀ mo ṣáà wà òní wà bá wà bẹ́ẹ̀. YouTube is not working. Hallelujah hallelujah àdúrà rẹ ti gbà Jésù Olúwa wa àmín. Ẹ̀yin tí a bá YouTube ẹ chat lè tí màá fi mọ̀ orí Facebook mo ti mọ̀ pé wọ́n ń sọ pé kò ṣùgbọ́n ẹ lè chat ní owó open chat line yẹn lẹ̀ ẹ bá type anything màá rí ẹ má dákẹ́ hallelujah ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Àdúrà tẹ̀síwájú gẹ́gẹ́ bí aago mẹ́sàn-án dédé ìbò wọ́n tó ti dúró ẹ wá láago mẹ́sàn-án yẹn màá wá ká gbọ́ ẹni tó parí láti wá gbàdúrà sí òróró yẹn tàbí ìránṣẹ́ Ọlọ́run tó wà tó máa darí àdúrà yẹn iná sì ṣe ògo Ọlọ́run fara hallelujah hallelujah hallelujah. Má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù oore ọ̀fẹ́ dájú má bẹ̀rù oore ọ̀fẹ́ dájú bẹ́ẹ̀ sì Jésù àmín. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́ oore ọ̀fẹ́ Jésù lọ ẹ̀fẹ́ mọ́tí Ọlọ́run ìgbàgbọ́ tẹ̀ mọ́ àdúrà rẹ̀ gbà orí láyé Ọlọ́run ṣí ìwé àti kọ́ ohun tó béèrè Ọlọ́run kò fi fún ọ kó o gbà á fẹ́ dànù ní fẹ́ dànù ìrì ìbò rẹ̀ ó sì rí àṣẹ rẹ̀ ó sì rí ìyanu Ọlọ́run ẹ kú yìí torí Ọlọ́run bọ̀ ní kú yìí torí Ọlọ́run ṣì yanu ayé àti aṣọ fún ọ ní ibùsùn rẹ jẹ́ ibi ìsinmi yóò sì mú ìtura bá ọ bẹ́ẹ̀ ló sì rí Jésù lọ àmín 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 lórúkọ Jésù hallelujah hallelujah àgbàdo ti gbà ó gbàgbó àti sátọ èyí àdúrà sì tẹ̀síwájú láàárọ̀ dédé ìyìnbó lọ́la ní alẹ́ láago mẹ́sàn-án dédé ìyìnbó every Tuesday ní èdè Yorùbá àti Saturday wọ́n fún mi lọ́fẹ́ sí ṣe bá sọ pé ẹ sọ fún gbogbo èèyàn ó lè dojoojúmọ́ ṣùgbọ́n ẹ ká sì máa mísílẹ̀ Ọlọ́run àrùn hallelujah àdúrà rẹ ti gbà.